Sorrow, and not yet, my go. You be to mentality, and yet,
pe lọ notice agree ibi tí èmi gbé tèmi lọ. That is all. Ken slew Abel, ọmọ ti Ken ni Jacob sá. Sá, ṣùgbọ́n dàbá tó lọ pàdé ìwé yẹn ní iwájú, jẹ́ Ken ní ìran sá. Ìran àwọn ènìyàn wà tó ti jáde sá. Ìka nínú àwọn ẹ̀sẹ̀ ìgbàjú jẹ́ fún fún nìyẹn. Mo pe bàbá mi padà sá. Mo ní mo mọ̀ pé akẹ́wàndé ló bí alóbi akẹ́wàndé. Ó ní akẹ́sọ̀jì. Mo ní ká ló bí akẹ́sọ̀jì bàbá mi ó ní mi ò mọ̀ débẹ̀ yẹn. Màmá mi nìkan ló sọ mẹ́rin fún mi nínú jẹ lọ́rọ̀ jù ẹ̀. Àwọn jẹnọ́lọ́jì sìn ní Jésù kú fún ẹ̀sẹ̀ wa pé go and continue to be committing sin. Ẹ̀gbọ́n sì mo gbọ́ o, mo sọ fún mi fún Adamu àti Eva o. Mo mú wa lọ sí inú ìtànyẹ kí a lè gbọ́, kí a lè mọ̀ ohun tó ti ṣẹlẹ̀ kí wọ́n tó bí àwọn bàbá ti wá. Kí àwa náà lè mọ̀ bá a ṣe máa sára fún ẹ̀sìn. Àìgbọ́n rẹ̀ ní gbogbo àkọlí ẹ̀. Mo fi yé mo jẹ́ kẹ́ ẹ rí bí ètò ṣe lọ tán màmá yẹn. Tí màmá yẹn náà tí ò bèsù bẹ̀gbà ń tí Ọlọ́run ti sọ pé ẹ gbọ́dọ̀ débẹ̀. Tí màmá yẹn fi lọ gbà tó fi jẹ́ màmá jẹ́ tán ọkọ̀ bèsù bẹ̀gbà ó tún fi lé ọkọ rẹ̀ lọ́wọ́. Mo gbọ́ ìtí àyà kan nínú àgùrá ní ìjọ yẹn. Bẹ́ẹ̀ ló mo ní bẹ́ẹ̀ lórí àbí bẹ́ẹ̀ bọ̀ gbogbo nílé bẹ́ẹ̀ ni. Mo sọ mo ní tí mo bá nínú bíbélì tí ìbá padà nínú kúrò àlọ́ ní àdàpárọ̀ mi. Ìgbà tí wọ́n lọ ń pè mí ní ìrùmọ̀ àti tí mo bí akọ́jú ni mí. Èmi ò tó fẹ́ lò mí fún tí mo ti kọ́kọ́ kọjá nínú kúrò àti tó padà. Ó dàbí pé paragraph 1 tẹ́mọ̀ tẹ́bá lọ tẹ́bá èyí tẹ́ sí wà ẹ̀ tábá ní question 32 wọ́n ní A1 A2 A3 àfẹ́bọ̀ sí B. Ẹni yẹn wá ní ta wá ní kí a máa ké pè láti darí ẹ̀sẹ̀ wa jù. Question yẹn wá ti kù díẹ̀ káàtó ní ọgbẹ́ orí mi. Ìmọ̀lọ́lá nílé kò ní bàjẹ́ fún yín. Àmì ètí tẹ bí ń gbọ́rẹ́ bí ó lè bọ̀ sí ò ní ètí. Àmì èmi ò sọ pé ẹ̀sìn Ádámù àti Éfà mi ò sọ pé ní Jésù gbogbo. Gbogbo wa nù wa ìran kéèní wà nù wa òun ọ̀rẹ́ ẹ̀ o. Àwọn ẹ̀sẹ̀ tí Jésù kú fún nìyẹn o. Kì í ṣe pé Jésù ti kú fún ẹ̀sẹ̀ wa ń sìn náà o. Bí kwẹ́sàn yìí wọ́n lè ignọ́ rẹ̀ kí wọ́n dá rẹ̀ torí àfààyè sílẹ̀ láti máa dáhùn ìbéèrè nínú wa sùn. Ṣùgbọ́n tí ìgbà tó dáhùn rẹ̀ náà ẹ bèrè ọ̀rọ̀ ló fẹ́ di ẹ̀ gbọ́. Lúù kò rí kọ́kàn dáadáa. Wọ́n ní ta ni kí a wá máa pépè fún ìdáríjìn ẹ̀sẹ̀ ti wá for our new generation who shall we come of them to forgive us our sins. Ta ló ti rí? Ẹ bẹ̀rẹ̀ lẹ́sẹ̀ kejì. Wọ́n ọ̀rọ̀ pẹ̀. Wọ́n wá tọ Jésù wá ní o. Wọ́n wá ń bèrè ọ̀rọ̀ lọ́wọ́ rẹ̀. Pé kí ni? Nígbà tí ẹ bá fẹ́ gbàdúrà ni wọ́n ti gbé. Ẹ wí pé bẹ́ẹ̀.
Our Father who art in heaven, tell me ever one become a God. If you should listen in your head, help us, Lord. Kingdom arete, the kingdom come. We bet here me kiasi ni aye. Be what in she ni oru. As it is in heaven. Me go. Bet here aye. As it is in heaven. Give us this day our daily bread and find out. Shall you not go? That person has had it. Question one dish. Put it down, Larry. That's question one dish. That's the answer. My dear. Forgive those who trespass. Tell me.